Hello everyone, my name is Buki. I'm looking to learn and improve on my language skills. Currently, I speak English and Yoruba fluently, French, intermediate, and Spanish beginner. Now, I'm trying to explore Esperanto, Mandarin, and Czech. What about you? What languages do you speak? Let's speak English together. Wishing you and I God's best. Allô et bonjour à tous. Je m'appelle Buki. Je rêve d'augmenter mes chances de parler quelques langues. Actuellement, je parle bien l'anglais et le yoruba, le français intermédiaire, l'espagnol débutante. Maintenant, je suis en train d'explorer l'espéranto, le chinois et le tchèque. Et toi, quelle langue parlez-vous? Parlons en français ensemble. Je nous souhaite le meilleur de Dieu. Ẹ kú dédé ìwòyí. Orúkọ mi ni Búkì. Ó wù mí kí n kọ́ èdè mọ́ èdè tí mo ti ń sọ. Báyìí, mò ń sọ èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá dáradára. Mò ń gba ìyànjú nínú èdè Faransé. Ní ọjọ́ mẹ́ta yìí ni mo bẹ̀rẹ̀ sí máa kọ́ Spanish. Ní àfikún, mo fẹ́ máa kọ́ èdè Esperanto, Chinese àti Czech. Ìwọ ń kọ́ èdè wo ni ò ń sọ? Ẹ jẹ́ kí a jọ máa sọ̀rọ̀ ní èdè Yorùbá. Kí Ọlọ́run gbà fún èmi àti rẹ. Hola, buenos días. Soy Buki. Quiero hablar muy bien algunos idiomas. Ahora, yo hablo muy bien inglés y Yoruba, francés intermedio. Soy estudiante de español, pero ahora explorando el Esperanto, chino y checo. ¿Qué idiomas hablas? Vamos a hablar español juntos, deseando que tú y yo lo mejor de Dios. Gracias.